bóyá jẹ́ nìyẹn o, Yorùbá nation. No going back. Yẹ́rì mi àti ìyá mi ìyá jagun. Bóyá jẹ́ nìyẹn ọ̀ dúró. lọ sí nìkan tá ṣe kúrò bẹ́ẹ̀ nísìnyí. Iṣẹ́ ń lọ o. Iṣẹ́ ń lọ gidigidi ọ̀ dúró. Yorùbá nation no going back. Sọ̀gálẹ̀ mọ̀. No retreat, no surrender. Ẹ̀yin tẹ́ bá ń bẹ̀rù ẹ wọṣọ Yorùbá nation àwọn òpààyàn àgbébọn àgbàdà. Ọlọ́run ti wà lẹ́yìn wa bá wa òòṣà. Ìgbò májàsọ̀ Ọlọ́run ti wà lẹ́yìn wa. Iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Bóyá jẹ́ nìyẹn ẹ̀yin tẹ́ ṣe ń fọ́ lẹ́ ṣe ń fọ́ o. Àwọn adúró re ni o. Yorùbá nation no going back. Kí ni dé tè ní ìyá mi? 13/07/2022. Kọ́ lè mọ̀ pé bóyá jẹ́ nìyẹn o. Ẹ wọṣọ Yorùbá nation kọ́ lè máa rí pé ọmọ Yorùbá lẹ́yìn tọkàntọkàn ẹ̀ ń ṣọmọ àlè. Ọmọ àlè ló máa bẹ̀rù láti máa wọṣọ. Àwọn ń ṣe ọmọ àlè ọmọ ọkọ ni wá. Bóyá jẹ́ nìyẹn Yorùbá nation no going back. Ìgbòho ṣá iṣẹ́ yín tẹ̀síwájú o. Bóyá jẹ́ nìyẹn.